Can you please jam your hands together for the King of Kings? E ja pa to dada. Pe laye ti mo wa yi mo ma gbe yin arugbo mi ka lenu. E ja pa to won yin dada. Awon eyan wo lede sori eto yi. Oduko mi o yi pada omo Olùwà le mi je ohun to dun ni koni gbedun 100.1 FM. O n dun ninu ikoni Merciful Radio. O n dun ninu ikoni Paramount FM. Money, Mama, money, dear, dear. I won't take much of our time. I will run this program as if on radio. Lonely me, only dollar. Okay, but when you're so at the POC, Okiara, Okio Tulumo, Okio, eh? Okay, but I want to fare for you. Monati, if I talk with you, when my mama put up, lots of young enemy, you think you're no conjure. Sáwọn ọmọ màmá ń bọ́ ṣẹbí ń bọ́ àtọjọ́ tí màmá mi abọ́sẹ̀dé ti jáde láyé látọjọ́ yẹn ni mi ò ti jẹun mo tún ṣèlérí mo ní fún odidi oṣù mẹ́ta mi ò ní fẹnu kó oúnjẹ. Kílẹ̀ ìwé ẹ̀sùn kankan mi gbọ́. And the bit in your bachi and your image, you know. And I don't come back. I do not met up by me to fishing day to the radio. Also, get you late. Me not do 2024. But what I'm allowed to get you, Jacobotomo, and you know what to want. Don't you fight with anybody? And I was a little to get to me. Don't you call me Papa Kwara, Papa Kwara, Papa Kwara. Yes. Yeah.